Dédé àsìkò yìí, ẹ̀yin Ojeunenibanije, ẹ̀yin mo wá kí lásìkò yìí. Ẹ̀yin tó ṣe wípé bẹ́ẹ̀ bá délé ẹni, ẹ ṣe sàmọ́sángúdù rẹ̀, ẹ kí dáadáa, ẹ yẹ sí ojú ayé rọ́ torí ń tẹ́ jẹ. Bí ẹ bá wá gbé igbá, tí ẹ bá gbọ̀n, tí ẹ gbé gbogbo ẹ̀ fún yín, gbogbo ẹ̀ náà lẹ́jẹ tán. Bẹ́ẹ̀ bá ti wá ń dòde ilé rẹ̀ báyìí lẹ́ti bẹ̀rẹ̀ sí ní tàbùkù rẹ̀, kí ló fún mi, kí ló ṣe? Irú ìwà báyìí jẹ́ èèyàn ò jẹ́ èèyàn. Torí pọ́jú ìjẹun ẹni kó pani ni Yorùbá wí. Ẹni tó bá jẹun ẹni, títún tàbùkù ẹni, onítọ̀hún náà ò ní jẹ́ èèyàn ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn àwà tí ò jẹ́wọ́ ogún ó tí ì tẹ́ èèyàn látijọ́ ìwé. Bọ́ ọ bá fẹ́ jẹ́ èèyàn láyé, ẹni o bá ti mọ̀ pé wà á rí òótọ́, tó ò lè fọwọ́ sọ̀yà pé èèyàn rẹ ni, wọ́n jẹun rẹ̀. Bóyá bó o bá jẹun rẹ̀ gan, o lè jẹ́ kó ń fúnra rẹ̀ ó yí padà. Àmọ́ bó o bá ti jẹ̀jẹkújẹ, ò ń fara ẹ sẹ́yìn ni.